sọ pé ó lágbára ó fọmọ ọdún retí ìtàn alágbára kan nílẹ̀ ìlú Yorùbá ni mo fẹ́ sọ. Alágbára tí mò ń sọ ń pa rẹ̀ yìí ó lágbára débi wípé ẹ gbọ́ ojúmọ́ kan oògùn kan ni bàbá yìí. Kò sì sí èèyàn tó lágbára tó lágbègbè náà tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé bógún bá ń jà lọ́tún tó ń jà lósì báwọn ọmọ ta bá ń jà lọ́tún tó ń jà lósì wọn kì í dádúgbò bàbá yìí torí pé lágbára èèyàn kan ni. wọ́n ní ikú omi báyìí ní máa ń pòmùwẹ́ ikú ogun yín sì máa ń pa lágbára. wọ́n sì ní nǹkan tá a bá fi ojú sí ẹni padà máa ń mẹ̀mí alágbára lọ. ẹ káàbọ̀ sórí ètò Gbẹ̀dutọ́ reality show. ẹ wá nǹkan fìdílé ẹ jájọ máa fetí gbéyàwó ọ̀rọ̀. gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ sítórì yín fún mi tẹ́ ẹ sọ pé àǹtí Ṣeun ẹ tí ì sọ sítórì mi àǹtí Ṣeun ẹ tí ì sọ sítórì mi. Bá a bá fẹ́ sọ sítórì èèyàn a gbọ́dọ̀ dàjẹ́ ẹ̀sìn rẹ̀ nínú ọpọlọ náà kọ́ ló mọ̀jọ̀ ọpọlọ owó dàrú. Àkàkí dédé sọ bẹ́ẹ̀ bá ṣe sọ ọ́ bẹ́ẹ̀ bá ní ká sọ bí ẹ ṣe sọ kò ní dùn létí ọmọ aráyé. Àbí ta ni ò mọ̀ pé bí èèyàn bá jí èèyàn máa ń wẹ̀ ni kí n wá bọ́ sórí inú stúdíò kìíní nígbà tí mo jí mo wẹ̀ mo fi kírìmù para mo jẹun kò jẹ́ tuntun létí ọmọ aráyé. A sì gbọ́rú eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Bàbá yìí tí mò ń sọ yìí ojúmọ́ kan oògùn kan ni nínú abúlé kékeré tí bàbá yìí ń gbé pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Ayé ìgbà tá à ń sọ kò tí ì sí fóònù kò sí nǹkan kan. Bàbá yìí ṣe babaláwo bẹ́ẹ̀ sì ni kì í ṣàfà kì í ṣoníṣègùn bẹ́ẹ̀ ni kì í ṣe adáhunṣe. Ọdẹ ni bàbá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọdẹ nìran rẹ̀ máa ń ṣe é mọ̀ pé àwọn ọdẹ wọn a máa ní nǹkan ìṣọ́ agbára tó máa ń lò. Tí bàbá yìí bá lọ sí oko ọdẹ ibi táwọn ọdẹ yòókù bá láwọn kọjá àwọn ò rẹ́ran pa bí bàbá yìí bá kọjá ń bẹ̀ yóò rẹ́ran pa. Bàbá yìí á mọ̀ sọ wípé àdó olóògùn lúbúlúbú tí bàbá òun fi sínú ẹ̀ ló jẹ́ kó máa gbọ́ àdó mọ̀ ṣègbéraga. ẹ gbọ́ sí ti ń bẹ́nu àdó gangan la fi ń bọ̀wọ̀ fàdó ni àbí àdó gangan bó bá jẹ́ pàdó gangan là ń bọ̀wọ̀ fún ni èmi lè lọ́jà kí lọ́ọ́ ràdó kí n gbé ni mo fẹ́ gbé mi. Ìwọ náà lè lọ sọ́jà kó ràdó kó ló fẹ́ gbé mi. Àmọ́ lúbúlúbú tí ń bẹ nínú àdó gangan ní nǹkan tá ń pè lẹ́rù. Ẹ mọ̀ ṣe lè lápá kìíní ọ̀rọ̀ ìtàn bàbá lúbúlúbú tí mo fẹ́ sọ. Bàbá yìí ẹ jẹ́ àporúkọ rẹ̀ ládò. Ọdẹwàmíwá Àdó. Tí bàbá yìí bá lọ sóko ọdẹ bó bá ti ń bọ̀ báyìí gbogbo ará abúlé ti mọ̀ pé bàbá lóko ọdẹ. Nígbà míì bàbá sọ wípé ọdẹ etílé lòun fẹ́ ṣe. Wákàtí méjì bàbá ti lọ bàbá ti dé. Yóò sì kó ẹran bọ̀ sókété la fẹ́ sọ ni ikún ni ìgalà ni oríṣiríṣi ẹran ni bàbá yìí mọ̀ ń kó wálé. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ní ọjọ́ kan tí bàbá àti ìyá bàbá tá à ń sọ yìí alágbára làwọn náà. Amágbára tí wọn ò hàn síta bíi ti bàbá yìí. Bàbá àti ìyá rẹ̀ alágbára ni wọ́n.
bàbá yìí sì nìkan lọmọ tó lóun ọba jogún fún wọn. ìgbà tí bàbá àti bàbá yìí tán sípò padà tí wọ́n lọ síbi tágbà ń rè, bàbá yìí ló jẹ báńgàdì ilé náà. wọ́n ní kí ìyá bàbá yìí tó kú, bàbá rẹ̀ ló kọ́kọ́ kú, kí ìyá bàbá yìí tó kú, ìyẹn ìyá rẹ̀ kó tó kú, ìyá Àdó Ọdẹwàmíwá kó tó kú gbà náà yóò wọlé lọ bá ìyá rẹ̀ ni. ìyá mi Àjùn, kí lẹ fẹ́ jẹ? irú ẹran gbówó lẹ fẹ́ jẹ? ìyá rẹ̀ lè sọ fún pé olú mo fẹ́ jẹ, olú pẹ̀lú ìgalà. yóò ní mo dé tán, bó bá lọ yóò kọ́kọ́ yọ pọ̀ olú àti ìgalà wá. bó bá jí láàárọ̀ á ní ìyá mi, irú ẹran àgbẹ̀wò ló wù yín jẹ lẹ́ni? ìyá rẹ̀ kì í jẹ ẹran àgbẹ̀ àná lẹ́ni. bó bá ti gbé dé, tẹ́ ẹ ti yán, tẹ́ ẹ ti fi sebẹ̀, èyí tí ìyá rẹ̀ ti jẹ́ ń bẹ̀ náà ni. ó lè lẹ́jọ́ ejò ọká ló wù ú kó fi jẹ ẹ̀ka lálẹ́ yìí. yóò lóko etílé, ìgbẹ́ etílé, yóò sì gbẹ́jọ́ ọká náà bọ̀ wálé. nígbà tó yá ìyá rẹ̀ sọ fún un, ó ní Ọdẹwàmíwá ọmọ mi, bẹ́yẹn bá tó lọ́kọ́ dandan ni kó lọ́kọ́, bá a bá tó ládàá dandan ni ká ládàá. akọni ọmọ ni ọ́, ó ti tó gbóbìnrin lé. wọ́tá irú obìnrin wo ló wù ọ́ tó o fẹ́ fẹ́? agboolé wo ló wù ẹ́ tó o fẹ́ náwó sí? náwó síbẹ̀. ìwọ ni baálé eléyìí, wọ́n sì fẹ́ fún ọ. ó wá sọ fún ìyá rẹ̀, ó ní ìyá mi, bó o bá dàgbà kó o dàgbà kó o lọ bí àgbáre ìní fẹ́yàwó. ìyá rẹ̀ ní rárá, ó ti yẹn rán ọmọ mi, arúgbó mi bí ẹ, bàbá rẹ̀ ò rọ́mọ ọmọ rẹ̀ tó fi kú, ó yẹn rán ọmọ mi. ó ní nǹkan tó ń bẹ́lẹ́dùmarè sọ nìyẹn. ní tó ń sọ bẹ́lẹ́dùmarè ni wípé bíjà àwọn ò bá kú òun ò ní bímọ láyé, nítorí pé òun ò fẹ́ pín ìfẹ́ tóun ní sí ìyá àwọn pẹ̀lú ẹnikẹ́ni láyé. ìyá rẹ̀ bẹ́ẹ̀, ó ní jẹ́ kí n rí àrọ̀ rẹ̀ ńlẹ̀. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀, ó sì láìkì ìyá rẹ̀, ó gbà láti fẹ́ obìnrin. wọ́n sì wọlé, wọ́n wóbìnrin fún tí ó fẹ́. Ọdẹwàmíwá ó mọ̀ fẹ́yàwó, Àdó fẹ́yàwó. ọjọ́ tó fẹ́yàwó, ayé gbọ́ ọ̀run mọ̀, gbogbo ayé sì mọ̀ pé Ọdẹwàmíwá ti fẹ́yàwó, tí nàgìjẹ rẹ̀ sì ń jẹ́ Àdó. kò pẹ́ kò jìnnà, ìyàwó Ọdẹwàmíwá ó finú ṣoyún, ó sì bímọ ọkùnrin làǹtìlanti. wọ́n sì sọ lórúkọ bàbá Ọdẹwàmíwá tí ń jẹ́ Ọdẹrántí. Ọdẹrántí. báyìí o ló ṣe wípé bí Ọdẹwàmíwá bá ti jí láàárọ̀, yóò lọ bá ìyá rẹ̀, yóò lórí ìsànlá mi, irú ẹran àgbẹ̀wò ló fẹ́ jẹ láàárọ̀ yìí. ìyá rẹ̀ á ní kó lọ bá ìyàwó rẹ̀, gbogbo tí ìyàwó rẹ̀ bá ti fẹ́ ń làwọn ò jẹ. wọ́n sì ń gbélé wọn nígbé aláyọ̀. ẹ wò ó ní ọjọ́ kan Ọdẹrántí tá à ń sọ yìí, ìyá rẹ̀ bá gbé ó lọ sódò lọ pọnmi. ń kò débi tí ó ti pọnmi, ó
pàdé ọmọbìnrin kan bẹ̀